kábíyèsí ní báyìí tí ẹ ti di ọba aládé àkọlé oyè yín òun ni Olúròkí. Kábíyèsí, báwo ni Olúròkí yẹn báwo ni ó ṣe jẹ́? Àtọ́jà lolóròkí. Àtọ́jà òun ni Olúròkí. Ní ara orúkọ Àtọ́jà ni àwa ló ti mú fún wa níbẹ̀ ló fi wá ń pè wá ní Olúròkí. Olóròkí làtọ́jà, Olúròkí làwa, òun ló ní orúkọ, ó yá wa nínú rẹ̀ ni, ó fún wa nínú rẹ̀, kò yá wa. Kábíyèsí, kí ni àmọ̀ràn yín fún àwọn baálẹ̀ tí ẹ̀yin ti fi sí ẹ̀yìn tó jẹ́ pé àwọn náà wò pé lọ́jọ́ kan àwa náà gbadé? Mo dúpẹ́ f'Ọlọ́run nínú gbogbo àwọn baálẹ̀ yẹn, àwọn bàbá mi lọ́pọ̀ nínú wọn, wọ́n sì mú mi bí ọmọ. Mo wò pé nítorí tí wọn ò bá fẹ́ sọ̀rọ̀ lójú mi, wọn ò ní sọ ọ́, nítorí wọ́n mọ̀ pé lọ́mọ Àtọ́jà ni mí. Ìgbà tí wọn ò sí nábòsí, wọn ò nọ́rọ̀ Àtọ́jà tẹ́ fẹ́ sọ láìda, wọ́n fà mí mọ́ra bí ọmọ, ẹ sì dúró ti gbogbo wọn náà lọ́wọ́ bí lánàá. Orí ẹnu kọ̀ọ̀kan wó dé. Àwa tó oore wa ti dé, Ọlọ́run ní já kó lọ́wọ́ wa. Àwa mẹ́ta ní oore yìí tí àwọn èèyàn bá ń gbọ́, mo fẹ́ jẹ́ wọ́n mọ̀. Ẹnìkan ló kọ́kọ́ síwájú wa, ó ní ọba Olóròkí ìlú Ìrẹ́pọ̀dùn, ọba Síkírùláì Adéwálé. Ọba Almoruf òun ni wọ́n ń pè ní Àgùnbẹ́léwò, Olú of Àgùnbẹ́léwò, Olóròkí of Àgùnbẹ́léwò. Ọba Olúrókí Gbọ́nmi òun náà wà. Wọ́n wá fún àwa mẹ́ta ní ìgbéga lọ́jọ́ kan ṣoṣo. Wọ́n fún Olóròkí Ibúajé, wọ́n fún Olóròkí Àgàngà, ìyẹn ni bàbá mi tó jókòó tì mí. Wọ́n wá fún èmi ọba Olúwarótìmí, àjọjọ òdùnbẹ́nì kò ní, àjàgbé bàbá Múránà, wọ́n fún mi náà. Ṣé wá rí bí mo ṣe tó òun? Bẹ́ẹ̀ ni kábíyèsí. Mo fẹ́ jẹ́ kẹ́nì kọ̀ọ̀kan mọ́ gbọ́. Bẹ́lòmíì náà bá tún dé lónìí lára àwọn baálẹ̀ tí mo sì mọ̀ pé l'Ọlọ́run á ṣe. Tá a bá fẹ́ máa sọ pé ní olórí ìlú ìlólórí o, ibẹ̀ l'Òṣogbo ti ṣẹ̀ wá. Ṣùgbọ́n Àtọ́jà tó fún gbogbo wa ní ipò yìí kò mẹ́nìkan lólórí. Tẹ́nìkan bá dúró sí yàrá rẹ̀ tí ń sọ pé lóun sínú ẹnìkan nítorí òun ti sáré gbadé. Tẹ́mi bá fẹ́ dúró lónìí, màá lé mi lọ lórí gbogbo àwọn tí ń jẹ́ Olúròkí, nítorí bí l'Àtọ́jà ti dìde, ibi ni Lárọ̀ ti dìde tó ti lọ sílùú Òṣogbo. Bàbá mi wá dúró pé ní mọ̀ síbẹ̀, àwa la wà nílùú Òṣogbo. Gbogbo yín o, ẹ̀yin ọba tí mo yàn yìí o, Olúròkí lẹ máa jẹ́. Kàtígórì kan náà ní a, ọjọ́ kan náà làwa mẹ́ta gbadé, lájọ gba lẹ́tà lọ́dọ̀ ìjọba. Ọya Ibúajé ni. Mo fẹ́ jẹ́ kẹ́nì kọ̀ọ̀kan máa gbọ́. Ibúajé kìí ṣe lórí Olúròkí o. Ó síwájú Ọya nígbà tí wọ́n fún wa ní lẹ́tà pé lóun fẹ́ sáré ṣe.
bàbá mi tí mo lójókòó tì mí bẹ́ẹ̀ ni wọ́n dúró kábíyèsí. bẹ́ẹ̀ ni kábíyèsí. bàbá mi tó jókòó tì mí wọ́n dúró ń jọ́nà pé ní káwa mẹ́tẹ̀ẹ̀tọ́ ó ṣe papọ̀ ṣùgbọ́n mo pè wọ́n sẹ́yìn orí ẹnì kọ̀ọ̀kan wá orí òkìkí ni ẹ má jẹ́ kó kìkì ẹnì kó bo tẹnìkan mọ́lẹ̀ ó sì gbà sí mi lẹ́nu nítorí pé tá a bá wọjọ́ orí yóò bẹ́ẹ̀ tá a jọ jẹ́ déédéé o ṣùgbọ́n kò wo orú rẹ̀ fún mi tí mo bá ní báyìí ni mo fẹ́ bẹ́ẹ̀ náà ló ti fẹ́ nù ó sì gbà mo tún wá sọ fáwọn náà pé ní ẹ̀yin náà mọ́jọ́ méjìlá mọ́jọ́ wọn tẹ́ láwọn sáfẹ́ jẹ́ kí tèmi àti òun súnmọ́ra wa àtúwá mọ́jọ́ mi náà tọ́lọ́run wá ní kò ṣeé ṣe bàbá mi wá bá wọn ṣe èmi náà tún wá ṣe lẹ́yìn wọn lẹ́tà kan náà ló wà lọ́wọ́ gbogbo wa o bọ́rọ̀ sì jẹ́ nìyẹn ọba Síkírùláì Ọláwálé Adéwálé Olúròkì ìlú Rẹ́pọ̀dùn mo kí yọpẹ́ láàyè náà àṣẹ. èèyàn ni a máa tẹ̀lé lẹ́yìn ni nítorí Ọlọ́run kẹ́ ó ní bàbá wa Àtọ́jà ló kọ́kọ́ gbé adé fún orí rẹ̀ wá rọ̀ mọ́ àwa ni wọ́n mọ̀ fún àwa náà Ọlọ́run wá ń fún wa Ọlọ́run wá ń fún wa yóò fáwọn baálẹ̀ yòókù náà o àṣẹ. láṣẹ ibi tẹ́nì kọ̀ọ̀kan wọ́n dúró sí aburú ò ní débẹ̀ àṣẹ. Ọlọ́run mọ̀ wà pẹ̀lú wa àṣẹ. bó ṣe jẹ́nu. Ojúlówó Yorùbá ìkànnì àṣà ìṣe àti ìbí Yorùbá.